Chief Doctor Sulaiman Ayilara re mo ajo bi ewe o ki elefe o ki ona gun aga o ya ni oro ki atala losogbo o ya saki ogun oro ki o ki olufade o ya ni olupo alelu iwo olodo oba o tun de pale npe ati be be lo ninu record tuntun ye o ori ki le wa odun ka se toju si ja ti bisi di e marketed and distributed by Moshe Balata Music Center MMC 42 Sogbiji Cemetery Road Amukoko Apapa Lagos. O tun wa ni City Market Moyo Sore Shopping Complex Bolaji Osodi Lekoo. To fi mo su 27A Agodi Shopping Complex Gate Ibadan ati kaakiri mu gbogbo ajo bi ewe ori ki le wa lele yi o e tun bo witi witi. La radio wa nan lai mo tun side iyanu Olorun Oba sale suma lo ti oro mi ma su e Olorun Alhaji Radio wan lo su mu ti gbogbo aye mo si tale su ologbe onituma ti ko le mu mi si wi jade tuntun leleyi o wahala mi dope la kole o ya change e ati Olorun ka tun ra un emi o bo si mule ase ti gun latorun wa ko le yi pada ani mi dopin orin Alhaji Radio Dosunmu to sese gbe jade niyan o tun koja be o du dada alijo nu erebe ni wahala mi dopin audio cassette audio cd ati vcd mmc Moshe Balata Music Center network marketer 42 stroke 50 cemetery road Amukoko Lagos telephone 0802 304 1563 lo gbe jade to pin to ta wahala mi dopin wahala mi dopin o orin Islam ni o dun yun gbanyungba e ja jo ma ra ka jo ma gbo asori ẹ̀bùn Ọlọ́run lókè ní káwárí ẹ̀bùn Ọlọ́run lókè ní káwárí mo lágídí ẹ̀dá òdò kò ní ìdààmú ẹ̀dá òdò ńlá ẹ̀bùn Ọlọ́run lókè ní káwárí. Orin ti Alhaji Jalilat Salaudeen tí gbogbo èèyàn ń pè ní dúpẹ́ tiẹ̀ òun náà lẹ́màá tó ń gbọ́ yìí àkọlé orin ẹ̀ tuntun tó ṣẹ̀ ṣe jáde náà tún lélẹ́yìí o ẹ̀bùn ẹ̀bùn gift náà ló pe àkọlé ẹ ẹgbọ́ báwo gan la ṣe ń lo ẹ̀bùn gbogbo ẹ̀ náà ni Jalilat ló tún palẹ̀ nínú orin yìí pátápátá gbogbo àwọn èèyàn múmìnì àti múmìnà àti gbogbo ẹlẹ́sìn pátápátá náà ló gbọ́dọ̀ ni ẹ̀bùn gift ìtọ́wọ̀ báyìí náà là á máa dun ọbẹ̀ orin tó dáa tó dùn tí gbogbo àwọn èèyàn ń gbọ́ ni o ẹ̀bùn gift ó ti jáde lórí audio cassette audio cd and pcd lọ́dọ̀ network marketer mmc Moshe Balata Music Center 42/50 cemetery road Amukoko Apapa ní ìlú Èkó ńbí àti suite 27 Agodi shopping complex Agodi gate ní ìlú Ìbàdàn Oyo state telephone 01-481-9749 àti 00-230-41563 ẹ̀bùn gift látẹnu Alhaji Jalilat ó ti jáde o òun ni gbogbo àwọn èèyàn ń rà ní witi witi. Ipaya lojo nu wa o le rin irugbin Olorun ni mu mi ni bi won fe
ila ola lo ba wa ko deni ti o le fowo koran jo ibi ise mi to ri da mi si olorun je fowo mi koran jo owo mi re o ya lati fu lowo ma je ki fi bo mo si olorun ti ba mi se ele da mi ti ba mi laye o Oto ye won apen kan to da mo moti lo omo olore ko ni sale imoke ibi giga la yi Olorun ti ba mi se ele da mi ti ba ni laye para na na o ma kana liya ibi giga la ye ni Oto ye won apen o apen kan kan to da mo moti lo Olorun ko ni sala imoke ibi giga la yi Olorun ti ba mi se ele da mi ti ba mi laye o Ore pa na o ma kana liya ibi giga la ye ni Gbogbo igba ti mo n be konga eda kankan o so pon ri mi lasiko ti ise ba wa dola won le so pe o mi lu kudi ni won le so pe fo wa na Olorun ti ba mi se, ele da mi ti ba ni laye o. Olorun ti ba mi se, ele da mi ti ba ni laye o. Wara pa na o ma kana liya, ibi giga laye ni. Ele da mi mo dupe dupe to gba bode to de korin. Ola ifarada fori ti mi, Olorun ba ti fajura gbe mi. Tori ti ze salude boyo won so tele mo ti gerije won ni ma de ma ge o ibe npe ju la du fi la mo o tun mo si pe orin ni won sugba ki ma ise jo aja to ja alaja ni o sa aja dara alaja won de sa aja dara okun tan bi to iyen ni oyin to okun tan bi to iyen de yi to Oruko aja lo aja aja to wa ja tan eyan ara mi ko so wi pe mi lohun fe buje asise lati wonu ayire o ah tori pomo olore ni mi kaka pomo olore ji si koto olohun wa gba lanu jije olohun ti ba mi se ele da mi ti ta ni laye o Olorun ti ba mi se o ele da mi ti ba mi laye o wara fa na o ma kana liya ibi giga la ye ni Olorun ti ba mi se ele da mi ti ba mi laye o wara fa na o ma kana liya ibi giga la ye ni wara fa na o ma kana liya ibi giga la ye ni Fumi lowo ki mu se dara.
giga giga la un bojo giga giga la un bojo mo pa mi sey mada mi duro mo ni fe ni loju eni olohun oba lojo gojule a to foro lo lai si wahala duro kimi tati oba nla Ola ore re tin je mo mo sa na lohun mo mo se ja o sa o